Ẹni tó ṣẹlẹ̀ ní ìlú Ọ̀yọ́ nínú fọ́nrán fídíò táwọn òpònú èèyàn kan gbé káàkiri nípa pé àwọn ọ̀dọ́ kan yẹ̀yẹ́ ọba Olúwo. Ó jẹ́ á mọ̀ wípé ọjọ́ iwájú àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá ó wà nínú ewu. Kí ló sì fà á? Látàrí àìrí nǹkan kìbọnù, látàrí àìróúnjẹ jẹ àti àìríṣẹ́ ṣe. Kí la bá débẹ̀ ni wípé nínú ìwádìí tá a ṣe lórí fídíò yìí, torí pé tí n bá sọ fún yín pé etí ọba ńlé etí ọba lóko, ojúlówó ọmọ Yorùbá ní ń jẹ́ bẹ́ẹ̀. Kò sí fún tí ń bẹ nínú òròmọdìẹ ẹ̀yin karambání ọ̀tá àlọsíwájú, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ mú Olúwo lọ́tàá. Kò sí fún tí ń bẹ nínú òròmọdìẹ yín táwòdì òkè ojúlówó ọmọ Yorùbá ò mọ̀. Bẹ́yìn bá ṣe ń kọ́ làwọn máa parẹ́, bẹ́ẹ̀ bá ṣe ń parẹ́ làwọn ó tún máa tún kọ́. Ẹ̀yin yẹn wa, àṣírí wọn ti tú o. Ẹ lè nígbàgbọ́ pé n tó ṣẹlẹ̀ ní ibi ìwúyè Aláàfin Ọ̀yọ́ tí wọ́n ń gbé káàkiri pé nípa ọba Olúwo, àwọn èèyàn burú ilẹ̀ Yorùbá o. Ní kété táwọn wèrè àwọn aláìní kan ṣe wọ́n gbọ́ pé bàbá ọba Olúwo tilẹ̀ ó dé sí ìlú Ọ̀yọ́. Ibi ààyè náà ni wọ́n ti ń pa àwọn ọ̀dọ́ alátẹnujẹ kan pé ìwọ wá ń bí, ìwọ wá ń bí. Á fún yín ní nǹkan, ẹ kàn bá wa pariwo báyìí, ẹ kàn bá sọ báyìí. Tó bá jẹ́ pé lóòótọ́ làwọn ọ̀dọ́ tí wọ́n hólé Olúwo lórí ni, tí wọ́n fẹ́ yẹ̀yẹ́ ọba Olúwo tilẹ̀ ó gẹ́gẹ́ bí òpònú dìndìnrín blọ́gà àtàwọn tó ránṣẹ́ bí wọ́n ṣe ń sọ ni. Kí ló dé tí wọn ò gbé fídíò láti fi gbé ojú àwọn ọ̀dọ́ tí wọ́n ń yẹ̀yẹ́ ọba Olúwo? Ibẹ̀ náà ni wọ́n ti wá fún wọn lówó, àwọn náà sì gbowó. Wọ́n sì ṣe tí wọ́n ó ṣe, òǹkálukú wọ́n ṣe kíni, òǹkálukú gbẹ̀yìn lọ. Ibẹ̀ náà ni wọ́n ti pínwó. Kí lẹ fẹ́ gbà ń bẹ̀? Ìwọ tí o ṣiṣẹ́ yìí, a fọ̀ ọ́ lọ́lọ́run lọ́wọ́. Kò sí ní tó kàn wá láti bọ̀ lórúkọ jẹ́ láti gbé àwòrán rẹ jáde. Torí pé tá a bá gbé àwòrán rẹ jáde, ìwọ nìkan kọ́ ni yóò ta bá, àwọn ọmọ rẹ ó jìyà rẹ̀, àrọmọdọ́mọ rẹ ó jìyà, gbogbo ẹbí rẹ tí wọ́n so mọ́ ọ tẹ́jọ́ ń dóko ẹ bàbá kan náà ó jìyà rẹ̀. Ìdí nìyí tá a fi ní gbogbo ẹ̀ síta. Torí ìdí èyí gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ ṣiṣẹ́ hùn, ẹ máa retí àtúnbọ̀tán tí náà, ẹ máa retí ọjọ́ iwájú yín. Bẹ́yìn bí ọkàn yín tẹ́ ẹ rò pé mú jẹ, yóò kan àwọn ọmọ tẹ́ ẹ bí tọ́lá. Wọ́n fẹ́ lépo adarí tí wọ́n bá ti wá débẹ̀, irun tẹ́yìn náà ṣe ni wọ́n ṣe fún ọmọ yín náà. Kì í ṣe pé àti pé ń tó ṣẹlẹ̀ ń bẹ̀ hùn, kò sí nǹkan tó rújú ń bẹ̀. Ẹni tó bá jẹ́ olóṣèlú, tó bá jẹ́ àwọn tó lóṣèlú dáadáa, ẹ ti mọ̀ pé wọ́n ṣètò ẹ̀ ni. Ní tó wà ń bẹ̀ wọ́n ṣètò rẹ̀ ni. Tọ́lá àwọn tó wà ń bẹ̀ kálukú wọ́n ń bàbọ̀ yọ, wọ́n ń sá sẹ́yìn. Wọn ò lè fojú ara wọn hàn pé àwa la ṣe. Ojúlówó ọmọ Yorùbá gbogbo ẹni tẹ́ ẹ bá ń wo fọ́nrán hùn, ẹ má jẹ́ ó jọ yín lójú. Iṣẹ́ ọwọ́ àwọn kan ni tí ò ní ìtumọ̀ sí a. Kódà bàbá mi Olúwo tilẹ̀ ó ríro, wọ́n tún tẹ̀síwájú ni. Tó bá jẹ́ pé ẹ̀yin láyà tẹ ẹjọ́ ọmọ ọkọ́ tòótọ́, ó yẹ kẹ́ ẹ wu àwọn ìwà ìpáǹle kan bẹ̀ hùn. Kí àrọmọdọ́mọ yín wọ́n lè máa bá yín rí rẹ́kọ̀ọ̀dù ẹ̀wọ̀n. Wọ́n mọ̀ rákọ̀ọ́lẹ̀ pé bàbá àwọn sì lẹ̀ ẹ̀wọ̀n rí o. Kí ló fi lẹ̀ ẹ̀wọ̀n? Ọ̀rọ̀ ọba fín, ọ̀tọ̀jú ọba mọ́lẹ̀ lọ́sọdẹ̀rọ̀ ẹ̀wọ̀n. Ojúlówó ọmọ Yorùbá ní sọ jù báyìí lọ. Ó dàbọ̀. Irọ́ ń gbogbo ẹ̀ kò sí tọ́jọ́ bàbá Olúwo tilẹ̀ wò. Wọ́n gbá yìí nílùú Ọ̀yọ́. Tí wọn ò bá fún wọn bó wọn ó ṣe lọ bẹ̀. Wọ́n gbá yìí nílùú Ọ̀yọ́. Nínú àwòrán tí àwọn ọba tó hàn bẹ́ẹ̀ tí wọ́n gbé jáde, bàbá mi ọba Olúwo tilẹ̀ wò bẹ́ẹ̀ àwòrán wọn náà lẹ́sìn tó ń wò ojú. Ó ti di àdánwò fún yín. Ẹ lọ wo pé kí Olúwo sọ́n péjì ẹ̀ lónìí, ẹ lọ wò lórí ìkànnì Olúwo. Kí ló sọ lónìí o? Kí ló ẹ lè mọ̀ lọ wò? Ẹ bá ti rí nǹkan tó sọ ẹ̀ tó padà. Ojúlówó ọmọ Yorùbá, gúgúrú ni àdá sí lẹ́nu ẹ máa rùn sùn, ó dàbọ̀.